Ẹ kú dédé àsìkò yìí gbogbo ẹ̀yin olùwòran wa. Ẹ sì káàbọ̀ padà sórí ìkànnì àkójọ méjì ọjọ́ mẹ́ta. A ó ṣe díẹ̀ tá a ti fi fọ́nrán sórí ìkànnì yìí. Lénìí a máa nílò láti tẹ̀síwájú níbi tí a bá dúró ní ẹ̀kọ́ tá a kọ́ gbẹ̀yìn. Ní ẹ̀kọ́ tá a kọ́ gbẹ̀yìn a tan iná LED, ṣùgbọ́n lénìí a fẹ́ tẹ̀síwájú, a fẹ́ lo ohun kankan táwọn olóyìnbó ń pè ní push button láti lè fi tẹ́ LED. Push button ni ẹ jẹ́ kí n mú àpẹẹrẹ kan wá. Nínú ilé wa tí NEPA bá mú iná wọn dé, àwọn àjọ mọ̀nàmọ́ná tó bá mú iná wọn dé, a máa rí pé tá bá ti tẹ nǹkan kan lára ògiri, iná wa máa tàn. Tẹ́ bá tún ti tẹ̀, ó máa kú. Ìyẹn náà ń pè ní switch. Bákan náà ló ṣe rí nínú embedded systems. Ó máa ní nǹkan kan náà tá máa lè tẹ̀ tó máa lè jẹ́ kí nǹkan ṣẹlẹ̀. Ṣùgbọ́n níbi nǹkan tá fẹ́ kó ṣẹlẹ̀ bí eléyìí tí wọ́n ń pè ní action ni pé a fẹ́ kí LED wa tàn. Wọ́n máa ṣe oríṣiríṣi àpẹẹrẹ fún wa. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Lálákọ̀ọ́kọ́ náà ẹ máa nílò láti ṣí IDE yín. Arduino IDE. Tẹ́ bá ti ṣí, a máa nílò láti kọ àwọn kóòdù kan kí machine wa kí nǹkan tá a fẹ́ ṣe kó lè yé machine wa. Ní báyìí ẹ jẹ́ ká bẹ̀rẹ̀. Lálákọ̀ọ́kọ́ náà tá a máa ṣe ni pé a máa kọ́kọ́ ní nǹkan táwọn olóyìnbó ń pè ní declaration of variables. Àmì la kọ́kọ́ declare variable wa. Kí la fẹ́ lò? A fẹ́ lo push button. Ẹ jẹ́ ká wá pè ní integer button equals, ẹ jẹ́ ká lo digital pin 2. Mo ti sọ ọ̀rọ̀ lórí Arduino, mo ti sọ̀rọ̀ lórí digital analog, mo sọ̀rọ̀ lórí LED, sọ̀rọ̀ lórí switch. Lénìí ẹ jẹ́ ká máa kó wọn papọ̀. So mo ti fi jáde báyìí pé òun leléyìí. So mo tún wá fẹ́ sọ pé integer button state equals to 0. Kí ni ìtumọ̀ eléyìí? Tẹ́ bá wo alákọ̀ọ́kọ́ integer button equals to 2, ìtumọ̀ ẹni pé mo ti declare pin 2 fún button as variable button. Mo tún wá declare pé button state, ìtumọ̀ ẹni pé kí ni state tí button wa wà. Ìtumọ̀ ẹni pé ṣé mo tẹ̀ ni àbí mi ò tẹ̀, so that a lè mọ̀. Ǹjẹ́ ó yé wa? Ìyẹn ni pé bóyá mo tẹ̀ àbí mi ò tẹ̀, ṣé títẹ̀ ló wà àbí kò sí ní títẹ̀, ṣé títàn ló wà àbí kò sí ní títàn. Ìyẹn ni iṣẹ́ tí button state ń ṣe. Ní báyìí ẹ jẹ́ ká tẹ̀síwájú. Níbí yìí màá fẹ́ ká lo, níbí mo ti sọ fún wa pé a máa ń declare nǹkan tó àkọ́kọ́ tí mo nílò láti mọ̀ ni pé button mi ṣé analog ni àbí digital. Ìgbà tí mo dẹ̀ wò mo rí pé digital ni, torí tí má tẹ̀lé kan a ṣiṣẹ́, tí má fi palẹ̀ a ṣiṣẹ́, kì í ṣe pé ó ń dínkù àbí ó ń fi kún. 1 àti òdo nìkan la máa rí lára ẹ̀, ìtumọ̀ ẹni pé digital pin ni. Mo dẹ̀ sọ fún wa pé ìgbà tá a fẹ́ lo digital pins lórí Arduino a gbọ́dọ̀ declare fún Arduino kó lè mọ̀ pé okay, nǹkan tí mo fẹ́ fi ṣe ni pé mo fẹ́ fi jẹ́ kó jẹ́ input, mo fẹ́ fi jẹ́ kó jẹ́ output. Push button wa bíbí yìí input device ni, LED wa output device, but mo fẹ́ ká kọ́ lo push button ká kọ́ fi rí bó ṣe máa ṣiṣẹ́ náà. So a máa kọ́ lo pin mode button comma output, capital letter ní output yẹn, then semicolon. Ìtumọ̀ ẹni pé button yìí pin 2 yìí o, mo sọ di output, ẹ má bínú, input ni, torí a fẹ́ kó gba nǹkan wọlé. Tẹ́ bá ti tẹ̀ ẹ̀ ń sọ fún nǹkan ni, tẹ́ bá ti tẹ̀ input ni, olóò máa ṣe wá fún yín ní output. So nǹkan tó wà bẹ́ẹ̀ ni mo tún wá fẹ́ kó jẹ́ pé mo fẹ́ tan serial monitor mi. Best part ni pé tí a fẹ́ tan serial monitor kó máa wà lókè. Ẹ jẹ́ ká tan serial.begin. So mo wá pè 9600, mo fẹ́ fi kó máa lò torí mo fẹ́ rí nǹkan tí mò ń ṣe. Ìjó tí wa gbogbo nǹkan tá nínú setup wa ó ti pé. Ní báyìí ẹ jẹ́ ká wá lọ sí loop wa. So nínú loop wa ṣé tá fẹ́ ṣe ni pé
a fẹ́ wo bí LED wa ṣe máa ṣe, a fẹ́ wo bó ṣe rí. So ibi tí button state wa tó ti jáde rẹ̀, torí a máa nílò àkọ́kọ́ mọ̀ kí ni state ẹ̀. Button state wa, ẹ má dẹ̀ jẹ́ ká gbàgbé pé kíní wa ó wà case sensitive, equals to digital read open bracket button. Ẹ kì í ṣàlàyé ẹ̀kẹ́ tí mo kàn bí fún wa. Button state yìí, bí ká mo sọ lẹ́ẹ̀kan, mo fẹ́ fi bí nǹkan tí push button yẹn state tó wà mo fẹ́ fi pamọ́ ni. Ìtumọ̀ ni pé ṣé títàn ló wà àbí ó ti kú. So mo á create variable yẹn torí pé mo fẹ́ kó jẹ́ pé okay, tí n bá ti tàn o kó fi pamọ́ pé okay mo ti tàn. Tí n bá ti tẹ̀ mọ́ ó sọ fún mi pé mi ò tí tẹ̀, kó fi pamọ́. Digital read wá ni pé mo fẹ́ kí ni ìgbà tí mo tẹ̀, because mo sọ fún wa pé digital input ni, digital device ni. It's not an analog device. Digital device ni tó tí n bá ti tẹ̀ 1 and 0 ló fún, tí n bá tẹ̀ 1, tí n bá filẹ̀ 0. So wọ́n sọ pé okay, tó bá wà ní títẹ̀ o, state wo ló wà, kó bá mi fi pamọ́ sí kó read the button. Ṣe rí báyìí, digital read the button and store it, kó sì store ẹ̀ bí sínú state button. Ìjọ yé wa bí? Area.print button state. Ẹ jẹ́ kí wá ṣàlàyé lè fún wa. Mo lè format document so that gbogbo a lè bọ́ sí ibi tó yẹ kó bọ́ sí. Ó ti ṣe dáadáa báyìí. Tẹ́ bá wò ó ṣe jẹ́ kí ṣàlàyé kóòdù yìí fún wa. A ti kọ́kọ́ declare variable wa button as the store pé digital pin 2 ló. Mo ti ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ lórí digital analog, mo ṣàlàyé yẹn lẹ́kùnrẹ́rẹ́ fún wa tẹ́lẹ̀ rí. So ẹ lè lọ wo àwọn fọ́nrán tó wà lẹ́yìn. Digital button wa a ti fi ṣe variable, a ti fi sí digital pin 2. Button state wa dẹ̀ fẹ́ fi pamọ́ so that ká bá lè mọ̀ nígbà tá a bá tẹ̀ àti tẹ̀, ìgbà tá a bá dẹ̀ tẹ̀ àti tẹ̀. Ó ní button state wa. Serial wa ni pé mo fẹ́ kó máa kọ́ sí ìsàlẹ̀ serial monitor. Mo fẹ́ máa rí nǹkan tó ń kọ, mo fẹ́ máa rí bí iṣẹ́ ṣe ń lọ lórí microcontroller wa. So mo ti bẹ̀rẹ̀ pẹ̀lú 9600 bandwidth, iye lè mo fẹ́ lò. Board width ẹ̀. Pin mode ni pé mo ti mọ̀ pé digital device ni button. Ó máa fún mi ní 1 and 0. Torí ẹ̀ mo ṣe kọ́kọ́ mo gbọ́dọ̀ sọ microcontroller pé nǹkan tó ń bọ̀ yìí o, input ni o, output ni o. Button wa dẹ̀rẹ̀ input device ni button. Ó lè kí n ṣe pé pin mode button, ìyẹn ni pé 2 yìí. Tẹ́ bá fi kọ́sọ̀ yín sí, ó gbọ́dọ̀ gbé 2 yẹn jáde, ṣe pé ó gbé jáde báyìí, ó ti gbé jáde fún yín. Input. Mo wá sọ pé tí má ti débi, mo wá sọ pé kó read ẹ̀. Ìtumọ̀ ni pé digital read yìí kò sí bẹ́ẹ̀ fẹ́ ṣe, ẹ gbọ́dọ̀ read button yín kó tó lè ṣe. Nígbà tẹ́ bá declare lókè pé input ni, ẹ tún gbọ́dọ̀ read ẹ̀ nínú loop yín pé okay, gbogbo ìgbà kó máa yẹ̀ wò kí ló ń ṣẹlẹ̀. Ṣé wọ́n tẹ̀ ni àbí wọ́n tẹ̀? Ṣé 1 ló rí ni àbí 0? Gbogbo ojú báyìí ẹ jẹ́ kí n upload ẹ̀. Arduino Nano mo ń lò. Àti parí yẹn báyìí, ó ti gba code wa, ó wá kù connection sí wa. Ní báyìí a máa nílò kíní wa leléyìí, push button wa leléyìí. So mo ti fi sí bíbí, ẹ kí n fi sí bíbí báyìí, kó rí báyìí. Mo máa nídìí resistor láti lè fi divide voltage push button wa. Mo ti fi síbẹ̀ 10k resistor ni mo lò. Tí mo bá mú eléyìí tí mo fi wáyà síbí, so ó ní nǹkan kan tá à ń pè ní active high, active low ní
tá bá ń ṣe ẹ̀rọ màá ṣe yẹn fún wa ní nígbà tá bá ń tẹ̀síwájú torí tán bá ní nǹkan active ìtumọ̀ ẹ̀ ni pé láti ilẹ̀ nǹkan tó máa jẹ́ kó ṣiṣẹ́ nǹkan tó máa jẹ́ kó ṣiṣẹ́ ó máa nílò 1 tán bá ní active low ó nídìí òdo kó bẹ̀rẹ̀ iṣẹ́ ìgbà tá wá lo resistor ó tún ní bá ṣe máa ń connect àwọn sensors torí digital button báyìí button 1b ó ti di sensor báyìí nítorí pé tá bá ti tẹ̀ ó sense ẹ̀ tá bá filẹ̀ ó ti sensor àkọ́kọ́ lélẹ̀ ó ní button yìí so tá bá dẹ̀ fẹ́ lo sensor a máa nílò láti lo resistor láti fi divide ẹ̀ so ó lọ jẹ́ ká resistor síbi ìtumọ̀ ni pé a máa connect ẹsẹ̀ kan lọ sí òdo ẹsẹ̀ kan lọ sí positive ibi táwọn méjèèjì ti pàdé tá ti divide ẹ̀ ìyẹn la máa gbé lọ sí orí microcontroller tó máa read ẹ̀ ẹ jẹ́ kí n gbé lè wá sórí pin 2 wa eléyìí ti wo orí pin 2 ìyẹn ni pé tí gbogbo táwọn méjèèjì ti pàdé tí resistor àti push button ti pàdé ẹ jẹ́ n wo serial monitor wa ṣe nǹkan serial monitor kan ẹ jẹ́ kí n ṣe kó máa kọ́ wá sísàlẹ̀ ẹ kí n tún upload so eléyìí tí n bá fi eléyìí sí ibi tí resistor wà tí n bá fi sórí 5 volt kí n wá fi ibi tí button wà kí n fi sí ground mo successfully create sensor wa ẹ jẹ́ ká bí serial monitor ṣe gbé ẹ rí eléyìí ni i ló ń fún wa báyìí 11111 ìtumọ̀ ni pé mo pull ẹ̀ up ni so a máa nílò òdo láti lè fi activate ẹ̀ tí n bá tẹ̀ mọ́lẹ̀ báyìí ṣe kó tún fún wa ní 0 ṣe rí bẹ́ẹ̀ pípa títàn 1 ní títàn pípa so ìtumọ̀ ni pé ó yẹ kí n ṣe kó jẹ́ pé active high ni màá lò instead of active low eléyìí tí wọ́n 5 volts yẹn wọ́n á gbélé wá sí ground ṣe pé 0 ló ń read but tí má ti tẹ̀ mọ́lẹ̀ ó ń fún wa ní 1 tẹ bá wo serial monitor yín ibẹ̀ yẹn wo bí ṣe rí ìgbà tí mo tẹ button mi ó ń fún mi ní 1 ìgbà tí mo pa ó fún mi ní 0 ìgbà tí mo tẹ̀ ó fún mi ní 1 ìyẹn ti rí bí bá ṣe ń read button kò jù bẹ́ẹ̀ yẹn lọ gbogbo sensors náà tẹ bá mọ̀ tó bá dé digital sensors bẹ́ẹ̀ ṣe máa read ẹ̀ náà lélẹ̀ ẹ̀ máa kọ́ declare digital pin tẹ fẹ́ kó máa sense ẹ̀ tẹ bá ti gbé síbẹ̀ ẹ lè fún ní state ó dá lórí nǹkan tẹ bá fẹ́ fi ṣe ẹ lè fún ní state pé ẹ fẹ́ read state ẹ̀ tó bá dẹ̀ wò ó lè jẹ́ pé ẹ fẹ́ read out ní straight pé okay kó máa fún mi ní bóyá on off lójú ẹsẹ̀ orúkọ tó bá wà ní ẹ lè fún so serial monitor ni pé torí mo fẹ́ rí torí olójẹ́ ká rí nǹkan tá à ń ṣe mi ṣe rí mo ní tẹ̀ ṣe rí mo ṣe tẹ̀ ojú ẹsẹ̀ ló ń change sí 1 and 0 so ẹ jẹ́ ká wá dára sínsìnyí ẹ jẹ́ ká wá sí ibi ẹ jẹ́ ká declare another integer fún led ẹ jẹ́ n fẹ́ led mi sí pin 3 okay ẹ jẹ́ fẹ́ led wa sí pin 3 ẹ jẹ́ fẹ́ led wa sí digital pin 3 so a tún máa ń láti declare torí digital pin ni output ni so is digital pin mode led comma output sorry semicolon àti declare led wa náà ní báyìí a wá lè wá síbí ká wá dá àwọn oríṣiríṣi àrà tá bá fẹ́ dá ẹ jẹ́ kí n wá fi sábẹ́ bíi pé if small letter ló yẹ kó jẹ́ if button state equals 1 gẹ́gẹ́ bí a ti rí 1 lẹ́ẹ̀kan kí ni kó ṣe digital read digital write sorry ẹ má bínú ìyàtọ̀ wà láàrin read and write input ta lò button wa ń read ni tẹ bá ti tẹ̀ ó ń wo kí ló ń wọlé ìtumọ̀ tẹ bá ń read ẹ mọ̀ pé ẹ gbé nǹkan wọlé ni tẹ bá ń write nǹkan tó wà nínú lẹ̀ ń gbé jáde so tá bá lo digital read fún button ni pé mo fẹ́ kó okay tí má ti tẹ̀ o ka nǹkan tó ń bọ̀ ní ọ̀dọ̀ ẹ̀
tó bá ti wá kà á tó bá ti wá jẹ́ pé 1 ló fún ẹ gbé jáde fún mi kó fi ṣe nǹkan mi nǹkan tí mo fẹ́ kó gbé jáde fún mi pé mo fẹ́ kó tan LED so now màá kọ báyìí LED comma I I ẹ kan wá fi semicolon sí cherry báyìí ẹ kan wá sáì kan wá ní else tí button state bá jẹ́ 0 kí ni kó ṣẹlẹ̀ digital right LED comma low a dẹ̀ lè change gbogbo tá a kọ low sí gbogbo tá a kọ 1 sí ká kọ sí ká fi kọ high or low nǹkan kan náà ni bọ̀já kọ́ ṣe example lè ẹ̀ ká kọ́ gbé jáde náà ẹ jẹ́ kí n upload ẹ̀ ká bó ṣe máa ṣiṣẹ́ náà kí ló ṣẹlẹ̀ o ẹ má bínú ó yẹ kí n fi if síbí kò mi ò fi sí bọ̀ ìgbà tá àti lò tí ó jẹ́ pé méjì péré ni if and else yìí náà bó ṣe kó ṣe lélẹ̀ ẹ yẹ kí n tún upload nǹkan tó tún dùn lára programming Arduino lélẹ̀ bẹ́ẹ̀ bá ti ṣe àṣìṣe ojú ẹsẹ̀ ló máa tọ́ka yín sí ẹ jẹ́ ká wá wo bó ṣe máa rí LED wa rèé LED wa lélẹ̀ ẹ kàn wá connect LED wa mo ti ṣe tutorial lórí LED rẹ̀ pé ẹsẹ̀ tó bá gùn jù ó ní positive ní so a máa mú ẹ ká lọ jù sórí pin kí la lò pin 3 ẹ já wo kóòdì wa pin 3 ẹ já jù sórí pin 3 wa lélẹ̀ and then a máa nílò ground wa ẹ tí ò bá mọ bọ́n ṣe ń connect LED kó lọ wo àwọn fọ́nrán tí mo ti fi léde lẹ́yìn ẹ̀tẹ̀ bí ẹ wò báyìí ẹ jẹ́ ká wò ǹjẹ́ rí báyìí mo tẹ bọ́tìn wá kí ló ṣẹlẹ̀ ó tàn ìgbà tí mo filẹ̀ ó kù ǹjẹ́ rí báyìí tí má tán lẹ̀ tàbá dẹ̀ ẹ jẹ́ àwọn serial monitor wa ṣe rí pé ìgbà tó kọ 1 lélẹ̀ ìgbà tí mo pa kí ló ṣẹlẹ̀ ìgbà mo yọ mi kúrò kò jù bẹ́ẹ̀ lọ bí mo ṣe wá ń sọ lẹ́ẹ̀kan pé gbogbo tá a ti lo high yìí a lè kọ 1 síbẹ̀ ibi tá a ti lo low ká kọ 0 síbẹ̀ àmì tá a lè lo 1 bíbí a lè kọ high capital ni o capital letter high ẹ jẹ́ á upload ẹ jẹ́ á wo bó ṣe máa ṣe yóò dá wa lóhùn ó ti upload ó ti upload ẹ jẹ́ á tẹ̀ wò ṣe rí báyìí ìtumọ̀ ẹni pé both 1 is the same thing as high 1 náà túmọ̀ sí high low náà túmọ̀ sí 0 kò jù bẹ́ẹ̀ lọ àti fẹ́ LED tán nínú fọ́nrán tó ń bọ̀ a tún máa gbé nǹkan mìíràn wá ẹ ṣeun púpọ̀ ẹ bá ṣe gbàgbé láti subscribe sí ìkànnì wa ká lè máa fún yín ní àwọn kí ètò yìí kó lè máa tẹ̀síwájú dáadáa ẹ ṣeun.